Omolola da mi lohun o ni ile itura ti o dara ti won ti le ko inawo na eru ba mi nigba ti mo gbo yi daju daju omo yi ko ni beru mi rara o abi nitori bi pe mo je omode oluko ni o fi nwu iwa na si mi abi tori pe o ti ba awon agba lecturer ti won ju mi lo boyo ti ba won se papo ri lo fi iru iwa be lo mi mo koju oro si Omolola mo so fun bi pe rara mi ko ni itura kankan ti a le jo lo laarin iseju aya ti omo yi ba mi soro yi ni ohun ti Omolola so sese wa aye mi lati gbe lo si ile itura o da lohun mo ni ona kan soso ti mo le gba ran e lowo ni lati wa ko inawo re ninu ofisi mi yi mi o de ni fun e laaye ju ogbon iseju lo sugbon kaka ki Omolola dupe lowo mi nse lo fajuro Omolola ni sa emi nikan ko ni mo miss e samun yi o awon ore mi kan na wa ti won miss e samun yi oro yi bi mi ninu mo ni ko jade kuro ninu ofisi mi Omolola dide o sun mo enu ona ofisi mi kaka ki o jade nse ni o si lekun fun omobirin mi ti o na tun wole sugbon ki a ma paro awon obirin mejeji yi won ro da pupo won da ni omobirin awon mejeji sun mo mi won kunle ni waju mi o bere si ni sunkun eke e jowo sa aseta lati sunkun ti e ba fe fun yin e jowo e so fun wa irufe ohun kan wo gan ni e fe lati odo wa asetan lati se fun yin o ti fi oju ngbagba pe nti Omolola ati ore re n fe ni odo mi lati fun won ni maki laje ki won ko inawo na koda ti n ba fun won laye lati ko inawo na o ti fi oju han yi pe ni ko si ohunkohun ti won fe ko igbese ti won gbe yi lo ba mi leru pupo sugbon ge bi odo oluko ti mo je ni oju ese ni iroju to n wa si mi lokan ti mo si gbe igbese kan igbese ti mo gbe igbese ti o dara to ti n loju gba ni igbese na iru igbese wo ni mo gbe e pade mi ni episode 4 story ti a continue yi iru igbese ti mo gbe e gbo nibe e se pupo.